Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, hete. Face TV was Swoby. And so, Lord. Bàbá ní ohun tí ẹ ń ṣẹ̀ṣẹ̀ ń béèrè yìí nítorí pé èèyàn dáadáa ni ní lọ́jọ́ máa béèrè rẹ̀. Látọ̀dọ̀ àfáwà Sheikh Yusuf Imam Murtada ilé Gúúsì ní Pàkátà ìlú Ìlọrin. Ọlọ́run ló ti ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kẹ́ lè béèrè irú ẹ̀ fún arákùnrin wa yìí Alhaj Muslihuddin Olúọmọ òun fúnra rẹ̀ èdè tọ́lọ́run fẹ́ máa gbọ́ ó ti fi sí lẹ́nu fún rẹ̀ ó sì wí iwájú wa níyì nígbà tí àfa wa ńlá yìí Sheikh olórúkọ bàbá àgbà lọ́dọ̀ tiwa Sheikh Abdulrahman Ilasawaja torí kọ́ sá sọ̀rọ̀ ó ì ti sọ kó tó sọ ọ̀hún ọpẹ́ àbọ̀ padà sọ nígbà tí ó sọ̀rọ̀ ọ̀hún Ọlọ́run yóò fẹ́ nìkankan nínú rẹ̀ sọ àfẹnitọ́lọ́ wọn bá gbàdúrà rẹ̀ ó sì sọ àgọ́ ṣùgbọ́n àgbéjáde rẹ̀ ní àgbà wa lọ́kùn ẹwà Sheikh Yusuf Imam Murtada ilé Gúúsì Ìlọrin ní Pàkátà wọ́n ti wá gbé jáde báyìí. Ọlọ́run dákun mọ́jọ ọpẹ́ mọ́jọ jìnnà kó tètè gbé àyè náà fún yín. Ọlá àtàjọ wí yìí ọlá akébẹ́ ti wí nù ibi sẹ́bẹ̀ tiwa inú ó sì sẹ́bẹ̀ nísìnyí. Gbogbo wa sọ pé أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد
ẹ̀kan ní kábíké ìnáfàṣẹ wa ìdá àkọ́bá ìkókè ló mi lọ tó fi ké tán tọ́ba ìsopọ̀ omi sísàlẹ̀ ni mímí ẹyọ kan náà ni tọ́ba sì ṣẹ́ni náà ni ó fi ké tán bísímìlá bísímìlá kò lè wọ́n wá lọ́wọ́. والحمد لله رب العالمين آمين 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 يا الله فقد تشاء ẹ sọ máa wá ẹ dìbò nígbàdàn ẹ dìbò ó ti rí bẹ́ẹ̀. Alhamdulillah. Congratulations, sir. Congratulations, sir. I love to see you so easy. Ọlọ́run mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mi bá bẹ̀rẹ̀ ní wá bí yìí lónìí, ọlọ́run ayé kí yóò ṣẹ̀ sí. Adébígbọ́n náà, ya, abẹ́ so ìgbì. Ẹni tí a lérò ní bàbá ti ṣe yìí, a kí bàbá ọlọ́pàá ìwà púpọ̀. Ẹ̀yin lẹ́jẹ́ kí oríire wa yóò tó lékún. Kò sí ìlú tí bàbá ó lọ láyé pẹ̀lú bàbá ọlọ́pàá ìwà ni wọ́n jọ lọ. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, hete. Face TV was Swoby.